ẹ jẹ́ á mọ̀ kíra wa ẹ jẹ́ á mọ̀ kíra wa gbogbo Yorùbá lèmi ń bá sọ̀rọ̀ ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀ ẹ jẹ́ á mọ̀ kíra wa. bẹ́ẹ̀ ṣe ń wọlé òun ẹ mọ́ bá ń share program yìí ọlọ́rọ̀ pàtàkì tá a fẹ́ sọ ọ̀rọ̀ yìí ti ń jà nílẹ̀ rìn díẹ̀díẹ̀ ẹ bá ń pín ẹ jẹ́ káwọn èèyàn wọlé ká tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ẹ bá ń pín àwọn Olódùmarè ò ní fi sílẹ̀ ẹ ò ní nìkan sáyé a fẹ́ bára wa ní gbólóhùn bíi mélòó kan a fẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀ a pèrà wa ṣàkíyèsí lágbára Ọlọ́run ẹ bá ń pín program yẹn mo nígbàgbọ́ pé à ń tẹ́ tó fajá ò sí ń bẹ̀ ẹ̀yin náà ti gbọ́ ẹ̀dẹ̀ wàwé à ń pé wọ́n láwọn ìwé ìtàn kan bẹ́ ń ta níbi táwọn ẹ̀yà Ìgbò ti kọ̀wé ìtàn tí wọ́n ní ẹ̀yà Ìgbò ló tẹ Ile-Ife dó lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ èrí la fi fìdí ìtàn múlẹ̀ ṣùgbọ́n ká kọ́kọ́ sọ̀rọ̀ ń bó ṣe wá ẹ̀yin tẹ́ ẹ ti wọlé ẹ bá mi pín program yẹn kó dọ́dọ̀ àwọn tí ò tí wọlé kọ́mọ́ bá jẹ́ àwítúnwí kọ́mọ́ jẹ́ àtúnsọ kọ́mọ́ jẹ́ àsọtúnsọ káwọn èèyàn wọlé díẹ̀ ká tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n ti dárúkọ àwọn ìwé tí àwọn onítọ̀hún kọ àtàwọn tó kọ standard history studies for GSS 1 to 3 Tony Duru àti Ijeoma Duru ni wọ́n kọ The Igbo People, History and Worldview by Dons Eze and Chinedu Ochinanwata. Òun náà ni wọ́n ti sọ wípé ẹ̀yà Ìgbò ló tẹ Ile-Ife dó. Bẹ́ẹ̀ bá gbàgbé ìran Igbo ti sọrí wípé ọmọ ọba àwọn tó nù ni wọ́n ń pè lódùduwà pé tó wá tẹ Ile-Ife dó tó jẹ́ baba ńlá àwọn Yorùbá wọ́n lọ́mọ ọba àwọn tó nù ni. ńgbà tí kìnìún ọ̀hún jáde àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tó pọ̀ dáadáa wọ́n dìde pé àgbà ò gbọ́dọ̀ wà nílùúkìlú ó bàjẹ́ wọ́n láwọn ò ní lajúlẹ̀ olójú ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó sí i wọ́n kọ petition síjọba àpapọ̀ petition ni wọ́n pè ní petition to defend Yoruba history from ethnic distortion in Nigerian textbooks. ìdí ni pé ohun tí púpọ̀ nínú wa sọ ńgbà náà tán bá ń lò nílé ìwé ìjọba Ìwó ló fọwọ́ sí i èèyàn kan ò sá lè déédéé kọ̀wé ìtàn nísìnyí kó sì fálé àwọn ilé ìwé lọ́wọ́ wípé ó dá o ìwé ìtàn tí mo kọ rèé o káwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lò ó. So with that ni petition yìí lọ sọ́dọ̀ ìjọba. Stop the historical distortion. Ile-Ife was not funded by the Igbo. 2. The Nigerian Educational Research and Development Council, Federal Ministry of Education, National Assembly Committee on Education, State Ministries of Education, Yoruba Traditional Councils, National Human Rights Commission, National Institute of Cultural Orientation,
We, the undersigned, call for the urgent withdrawal and review of school textbooks falsely claiming that Ile-Ife, the ancestral home of the Yoruba people, was founded or initially occupied by the Igbo. This falsehood is not speculative. It is printed and published specifically in Standard History Studies for GSS 1 to 3 by Tony Duru and Ijeoma Duru, allegedly NERDC approved. Ìyẹn túmọ̀ sí pé the Nigerian Educational Research and Development Council ni wọ́n sọ pé wọ́n approve ẹ̀. Students are being taught that Ife was originally settled by Igbos before Oduduwa invaded and drove them out. Ìkejì, in the Igbo People, History and Worldview by Dons Eze and Chinedu Uchimanwata, it is claimed that Yoruba monarchy and spirituality evolved from Igbo civilization and that Oduduwa overthrew a pre-existing Igbo order in Ile-Ife. This is not academics, this is ethnic. This is ethnic vandalism. No serious historian, archaeologist, anthropologist, or linguist, Nigerian or foreign, has ever presented credible evidence that the Igbo people founded or ruled over Ile-Ife. Mi mọ̀ bóyá látijọ́ tèmi àtẹ̀yìn náà ti dáyé pé bóyá ti ṣalábàápàdé ẹ̀ rèé wípé nínú ìtàn Yorùbá o ẹ̀yà Ìgbò ló tẹ Ile-Ife dó. The facts are clear. Yoruba oral history and Ifa corpus. Oduduwa is revered as the progenitor of Yoruba civilization. Nowhere in Yoruba sacred tradition is there mention of an Igbo founding presence in Ile-Ife. 2. Archaeological record. Excavations at Ife by Professor Ekpo Eyo, Frank Williet, and others show urban development and art dated to the 11th to 14th centuries AD, clearly attributed to Yoruba culture. Èmi náà láwọn kìnìyàn lọ́wọ́ àwọn art yẹn. 3. Linguistic roots. Yoruba and Igbo are separate language branches. There is no linguistic evidence of an Igbo migration or settlement in Ile-Ife. 4. Colonial records and indigenous scholars. Historical documents, including Samuel Johnson's History of the Yoruba in 1921, make no reference to any Igbo origin of Ife. Why this matter? Allowing false ethnic narratives into our educational system endangers national unity, undermines cultural integrity, and misinforms future generations. In this distortion, it is not corrected. Millions of Nigerian students, especially Yoruba children, will grow up believing a lie about their ancestral identity. This is the high time fúnra Yorùbá gan láti pè pàdé àpérò láti tún ìtàn wa kọ, ká ṣàgbékalẹ̀ ìtàn tọ́tọ̀nà yàtọ̀ sí oríṣiríṣi ìtàn tá ń gbé pò yí ẹnu tó jẹ́ pé ó wà distorted fúnra lára ẹ̀, àwọn ìtàn tí ò jókòó tó, àwọn ìtàn tí ò fi ìdí òótọ́ kankan múlẹ̀, lára àwọn ìtàn bíi Odùduwà tẹ̀wọ̀n ọ̀rọ̀. Ẹ̀já tètè lọ wá nǹkan ṣe sí i. Ìgbà tó Odùduwà ń bọ̀ láti ìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé, Odùduwà gbé igbá erùpẹ̀ dání, ó mú adìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún dání, gbogbo ilé ayé wà lómi. Odùduwà wá dó sára ẹ̀wọ̀n, ó wá kọ́ da yẹ̀pẹ̀ tó wà nínú igbá ọwọ́ ẹ̀, ó dà sórí omi. Yẹ̀pẹ̀ yẹn ò wá lọlẹ̀. Ta ló lè ṣe nínú wa tí yóò da yẹ̀pẹ̀ sórí omi tí yẹ̀pẹ̀ yẹn ò ní lọlẹ̀, kódà kó jómi inú kọ́ọ̀pù? Yẹ̀pẹ̀ yẹn ò wá lọlẹ̀. Odùduwà wá fi adìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún yẹn, ó fi lérí yẹ̀pẹ̀ yẹn. Adìẹ yẹn wá bẹ̀rẹ̀ sí ní tàn, ó wá bẹ̀rẹ̀ sí ní tàn, ó wá bẹ̀rẹ̀ sí ní tàn. Ọlọ́run wá rán ẹyẹ wá pé kó lọ wò ó.
bàtẹ́yẹ yẹn wá wò ó adìẹ yẹn ti tán gan lẹ́yẹ yẹn wá sọ wípé ilẹ̀ yẹn ti fẹ̀ náà fi ń pe Ilé-Ifẹ̀ ní ilẹ̀ ọ̀hún fẹ̀ ilẹ̀ yẹn fẹ̀ gbogbo àwọn rúùtàn bẹ́ẹ̀ ó yẹ ká ti kó dà sódò ti pẹ́ kò yẹ ká bá nù òwe kankan kò yẹ ká mọ sọ látẹnudẹnu kò yẹ ká jẹ́ kọ́ ọmọ wa kankan ó dé bá lélẹ̀ tó túmọ̀ sí pé Odùduwà àkọ́lọ́ dáyẹ ẹ̀pẹ̀ sí Ilé-Ifẹ̀ kó tó fẹ̀ gbogbo ilé ayé kìí ṣe kìkì omi àwọn ilẹ̀ ti wà nílẹ̀ omi ti wà níbi tómi wà láti ìgbà ìwáṣẹ̀ kàfílẹ̀ ìta bá tún fẹ̀ sẹ́yìn sí àfodò míì tó bá ẹ̀sẹ̀ sẹ́yọ torí pé Ilé-Ifẹ̀ kọ́ ni China ti lọ o Ilé-Ifẹ̀ kọ́ ni Japan ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Amẹ́ríkà ti lọ o Ilé-Ifẹ̀ kọ́ ni Iraq ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Iran ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Saudi ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Sudan ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Egypt ti lọ Ilé-Ifẹ̀ kọ́ ni Ghana ti lọ ká jẹ́ kó yéra wa gbogbo àwọn ìtàn yìí ńlá gbọ́dọ̀ ṣe àtúnkọ rẹ̀ tá a bá fẹ́ káwọn ẹ̀yà Ìgbò kí wọ́n máa kà wá lábùkù bọ́n ṣe ń kàn wá lábùkù yìí ẹnu ọmọ ló ti dùn ẹ̀kọ́ ẹnu ọmọ gan kò gbàyà pàdé mọ́ ńgbà tí ẹ̀yà Ìgbò bá wa kọ̀ tán wa àrífín ńlá ní tí mo rò pọ̀ ọmọ Yorùbá ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó gbójú agan sí ni yìí sàwọn ẹgbẹ́ tó dìde nìkan ló yẹ kó dìde ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló yẹ ká gbójú agan sí ní tí mo rò pọ̀ yẹ kó jẹ́ topic of the day lórí social media nìyẹn kí Táyé ọmọ gbé kí Kẹ́hìndé ọmọ gbé ká máa gbé sọ́tún gbé sósì káwá yarí pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ náà báwo ló ṣe máa rí bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní fọn ìpọ̀rí àti ìpọ̀rí gbogbo àwọn tó kọ́ ṣùgbọ́n rọ ni kàkà bẹ́ẹ̀ ọmọ ìyá tiwa làwọ̀ ọmọ ilé kó máa ń lé wọ́n ní we demand 1. Immediate retraction and public disapproval of any textbook or material spreading this misinformation. A formal investigation into how these textbooks were approved by NEC or irrelevant educational bodies. 3. Inclusion of Yoruba scholars and cultural experts in curriculum review process. 4. Public apology and correction notice to be sent to all schools using these materials. Ìdí ni pé gbogbo àwọn ìwé tá à ń kà nílé ìwé ṣebí nǹkan mú fún wa là ń kà ṣebí nǹkan yàn fún wa là ń kà ṣebí nǹkan kọ fún wa là ń kà tí wọ́n lọ́ wà nínú curriculum ṣebí ní gbogbo wa ń kà ńlá mọ̀ wá káàkiri àtẹ̀ntì ṣe literature o àtẹ̀ntì ṣe language o gbogbo ẹ̀ lábọ́ àṣẹ ń kànú nǹkan mú fún wa náà ni àti believe original náà ni tàtàn sọ fáwa ń kékeré làárọ̀ mọ́ lóde sí i gbàtà wa dàgbà tá a rí i pé ò rí bẹ́ẹ̀ ńlá tó bẹ̀rẹ̀ sí sọ pé ò rí bẹ́ẹ̀ èèyàn mélòó ló wá gbà pé ò rí bẹ́ẹ̀ mọ́ nìsín ìtàn Ọ̀kànbí bímọ méje Odùduwà bímọ kan Ọ̀kànbí ló kọ rẹ̀ Ọ̀kànbí bímọ méje wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà Olówu Onípópó Onísàbẹ̀ Oníkíní kan Igbádogójì rò wájà làwa bẹ̀rẹ̀ sí ní ráwọn ọmọ Odùduwà àtọ́pọ̀ tán jẹyọ ńbo wá làwọn ilé ìtura ta ló bí àwọn. 5. Implementation of safeguards to prevent ethnic propaganda disguised as education. This is our history. This is our identity. This is our line in the sand. We stand for truth. We stand for heritage. We stand for children of Yoruba land and for all Nigerians' children who deserve historical facts, not political fictions. Sign these petitions. Let your voice be part of the correction. Signed. Wọ́n kọ orúkọ wọn sí i. Now, ìròyìn tó wá jáde lónìí òun ni pé ìjọba disown àwọn ìwé yẹn wọ́n dẹ̀ láwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Nigeria government disowns textbooks alleging Igbo funding of Ile-Ife. Vows probe into Yoruba history distortion. Nice one. But ìjọba nìkan kọ́ ló yẹ kó gbégbèsè ń bẹ̀. Ibi tí àkàrà òkè mẹ́rìnlá bá jẹ̀kọ́ apẹ̀rẹ̀ kan dé ó yẹ kẹ́kọ̀ọ́ ó yẹ kílẹ̀ òun rìn. Ó yẹ kẹ́nu ọkọ̀ ròyìn. Gbogbo àwa tá a jọ ọmọ Yorùbá tá a pera lójúlówó ọmọ ọkọ Yorùbá ó yẹ káwa gbó ti gbégbèsè oríṣiríṣi. Ó kù díẹ̀ káàtó ó kù púpọ̀ káàtó. Okay. The petition titled Petition to Defend Yoruba History from Ethnic Distortion in Nigeria Textbook, ìyẹn petition tí mo kà tán nìsín ní ìjọba gbé jáde yìí, was submitted by the concerned citizen of Yoruba origin and supporters of truth. The Nigerian government has responded to a petition
alleging the distortion of Yoruba history in Nigeria school textbooks, particularly over claims that Ile-Ife, the ancestral home of the Yoruba people, was founded or first occupied by the Igbo. Now, ńgbà tí wọ́n dẹ̀ ń parú ìtànkítàn bẹ́ẹ̀, ńbo làwọn àgbà ẹ̀yà Ìgbò fojú sí? Kí làwọn ń sọ ńgbà náà? Kí ni wọ́n ń ṣe ńgbà náà? The petition, titled Petition to Defend Yoruba History from Ethnic Distortion in Nigerian Textbook, was submitted by the concerned citizens of Yoruba origin and supporters of truth. It was signed by the group's national chairman, Otunba Abayomi Odunowo, and addressed to the Federal Ministry of Education, Nigeria Educational Research and Development Council, National Assembly Committee on Education, state education ministries, and other institutions. According to the petition, 2 books, Standard History Studies for GSS 1 to 3 by Tony and Ijeoma Duru, and the Igbo People, History and Worldview by Dons Eze and Chinedu Uchinanwata, contain false narratives that present Ile-Ife as originally settled by the Igbo before Oduduwa allegedly invaded and drove them out. And I quote, "The attention of the federal government, Federal Ministry of Education, has been drawn to a petition titled Petition to Defend Yoruba History from Ethnic Distortion in Yoruba Textbooks, submitted by the concerned citizens of Nigeria origin and supporters of truth through its national chairman, Otunba Abayomi Odunowo." The ministry said, and I quote, "The petition raises concerns over alleged historical inaccuracies in history textbook authored by Tony and Ijeoma Duru and published by Tones Publishers. The publication is said to contain claims regarding the founding of Ile-Ife that have been described as misleading and potentially harmful to national unity." The statement further said, "The ministry wishes to clarify that the said textbook was not authored, commissioned, or approved by the Federal Ministry of Education." Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ta ló mú wọlé ìwé? Ta ló sọ pé káwọn ọmọ máa kà á? Kí ló dé tó jẹ́ pé gbogbo tó bá jẹ́ fèkì ọ̀dọ̀ ẹ̀yà Ìgbò láti máa ń rí? Ẹ̀yà Ìgbò kan náà ni máa ń ṣe fèkì oògùn, àwọn náà máa ń ṣe fèkì wáìnì, àwọn náà máa ń ṣe fèkì ẹlẹ́rìndòdò, àwọn náà máa ń ṣe fèkì oúnjẹ, àwọn náà máa ń ta fèkì electronics tí wọ́n máa lọ ra electronics wá láti China, láti abroad, tán máa change ní tó wà nú ẹ̀, tán máa gbé kéèsì tiwọn sí, tàbí tán máa change ní tó wà nú ẹ̀, tán máa change ẹ̀ sí kéèsì tán rà látòkè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yà Ìgbò yìí náà ni máa ń ṣe fèkì aṣọ, fèkì bàtà. Ọ̀dọ̀ wọn láti máa ń báyédèrú nǹkan láyé wọn. Wọ́n dẹ̀rù papọ̀ mọ́ nǹkan tó jójúlówó. Ẹ̀ẹ́dẹ̀ ní dójúlówó àti eléyìí tí ìsojúlówó mọ̀. Wọ́n wá tà níta ojúlówó. Wọ́n ti gbàgbé pé ẹni tó fi omi rú ẹmu tó lógidì ní tó tàǹtà ògidì, Ọlọ́run á máa yọ owó omi lọ́wọ́ orú wọn. This is the high time tíran Yorùbá bá jí gìrì sí ojúṣe wọn. And I quote, "It is not among the instructional materials approved for use in public basic education institutions across the country, and the ministry is not in any way affiliated with the publication. The ministry appreciates the vigilance and concern of stakeholders regarding the potential of such content to misinform learners and provoke ethnic tension. While these concerns are valid, it is important to note that the ministry is not responsible for materials that fall outside its regulatory framework." The ministry, in a statement signed by Boriowo Folashade, Director Press and Public Relations, stated that officially approved instructional materials are developed to meet national education standards and promote equitable access to quality education. It is also noted that the issue would be investigated in collaboration with the Universal Basic Education Commission, UBEC, and other agencies. And I quote, "All necessary steps will be taken to address the anomalies identified and to ensure a fair and timely resolution that respects historical truth and promotes unity," it said. And I quote, "The Federal Ministry of Education remains fully committed to providing quality, inclusive,
and cultural respectful education that fosters peace, understanding, and national development. Nbí awilade yìí ọ̀rọ̀ bùṣe ọ̀rọ̀ òdẹ̀ rújú. Now, ẹ̀yà Igbo wọ́n sọra wọn di kàndánù rẹ̀ sì fúnra Yorùbá. Nbo lábá àwọn ẹ̀yà èdè nbo làwọn ẹ̀yà Yorùbá wa dé. Kí ló dé tí wọ́n fi ra wọn sí ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ fún wa? Kí ló dé tá ń bì wọ́n sójú ọ̀nà tí wọ́n ń bira wọn nú gbó? Kí ló dé tí wọ́n ń bì wá nú gbó gbogbo gbà? Kí ló dé tán sọra wọn di èṣù lẹ́yìn ìbejì fúnra Yorùbá? Àwọn nǹkan yìí gba àkíyèsí. Well, mo ní kí n jẹ́ kí tí yín ó tó ni. Mo ní kí n jẹ́ kí tí yín ó gbọ́ ni. Ká tó wá bọ́ sórí ètò tá a fẹ́ ṣe gangan nísànsán láìpẹ́ láì jìnnà. Mo kí gbogbo ọmọ Yorùbá pé kú kalẹ̀ o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Bóyá mo rí èèyàn kan àbí èèyàn méjì tó fẹ́ reflect lé lórí. Torí ìgbà náà ní ń kó lórí ètò lẹ́lòmíì sọ pé a dẹ̀ fẹ́ dá sí o. Mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ contribute sí, mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ fi dá sí o. Ọ̀rọ̀ yẹn yé mi díẹ̀. Èmi náà rí àbí nǹkan kan. Ẹ jẹ́ n fa àyè lẹ̀ bóyá mo lè gba ìpè méjì péré. Kí n tó lọ sórí ètò tí mo fẹ́ ṣe gan. Kí n tó kúrò ní àyín, n kọ́kọ́ kúrò ní àyín. Torí àwọn tó bá fẹ́ wá kí wọ́n lè mọ eléyìí tán fẹ́ wá ń bẹ̀. +234 915 147 9599 +234 915 147 9599. Ẹ jẹ́ n wò láàrin ìṣẹ́jú kan péré. Báwọn èèyàn bá ti pè á tẹ̀ síwájú kúrò lórí ètò eléyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ n gbọ́ ìpè méjì péré ẹni tó fẹ́ pè mí +234 915 147 9599 +234 915 147 9599. Gbogbo àwọn ìwé tí wọ́n ń lò nílé ẹ̀kọ́ ó láwọn àjọ tí máa ń ṣàyẹ̀wò ẹ̀ kó tó di pé yóò di kíkà fáwọn akẹ́kọ̀ọ́. Torí oromọdé làwọn ọmọ wọn ò màwòdì wọn ò màsá. Ìyá wọn tó màsá tó màwòdì tí gbọ́mọ lẹ́yìn ìyá rẹ̀ ńlọ yẹ kó máa pé àkíyèsí wọn sí. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé àtẹ̀mí àtẹ̀yìn kì í ṣẹ̀yìn nìkan o, àtẹ̀mí àtẹ̀yìn gbogbo wa àyẹ̀wé àwọn ọmọ wa wò nílé ìwé tán bá ti ń dé. N tá béèrè lọ́wọ́ wọn ni pé ṣé kò sí assignment tó fẹ́ ṣe, assignment wọn náà dẹ̀ kan wá. Bá bá ti rẹ́gbọ̀n wọn kan tó gbé pẹ́ẹ́lí díẹ̀ bá burú ẹ̀ assignment ẹ̀. Àwọn nǹkan tó ṣàkóbá wa sẹ́yìn lélẹ́yìí ní tó ń ṣàkóbá wa lọ́wọ́ bó ni ò ṣe ní ṣàkóbá wa lọ́la. Bọ́mọ bá ti lé ìwé dé ọ̀dà o lóòótọ́ la sanwó òwe kíkà àwọn ọmọ gbogbo àlà sanwó textbook nílé ìwé including myself mi ò ń yẹ̀ wò. N ṣe pé màá sọ wípé mo dá yàtọ̀ pé èmi máa ń yẹ̀ wò, èmi náà kì í yẹ̀ wò. Gbogbo alọ̀rọ̀ ìjọba wí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pè wá sákèésí ńlá. Tèmi ni kí n sásanwó òwe bọ́mọ ṣe ń gbé lọ skul kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n ní ìsìn ó ti wá kàn mí gbogbo ẹ̀ láàmú wò tinú tẹ̀yìn bọ́n bá ṣe ń kó dé kó lẹ̀. N ṣe pé kó lẹ̀ lásán o èmi gangan kà wọ́n ìwé wọn yẹ̀ wò. Wọ́n especially ilé tó jẹ mọ́ tàn ilé tó jẹ mọ́ èdè Yorùbá. Káàkà wò dáadáa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe. Mú kí gbogbo wa pàkó kalẹ̀. Ẹ já kúrò ní àyín ká lọ parí ìtàn Àgọ́dọ̀yọ́ tá à ń sọ pẹ̀lú ògo Ọlọ́run. Mú kí ẹ kú kalẹ̀ àánú Olódùmarè ní fi yín sílẹ̀ o. Ọ̀rọ̀ tá a sọ yìí gbogbo alópè sí àjọ tó nírònú o. God bless you. Bye bye. Lórí Facebook ń bí. Bye bye o. Lórí YouTube. Bye bye. Wọ́n padà bọ̀ o lórí ìtàn Àgọ́dọ̀yọ́. Ó ní ìtàn kan tá a fẹ́ parí lónìí. God bless you.